káàbọ̀ gbogbo olóyè àtàwọn ọmọkùnrin agbègbè gbogbo àwọn ọkùnrin má lọ.
ṣé o ẹ jọ ẹ jẹ́ ká lọ jókòó bàbá ti fẹ́ dìde ẹ ṣé o thank you. àbí gbogbo èèyàn lẹ́ẹ̀kan sí ẹ̀kú àdúró tí ẹ náà fi àdìmúlà àrólé Oòduà àbáwá Ọọ̀ni Adéyẹyè bàbá tó dé ẹni tó Àkàndé Ògún òṣìṣẹ́ ẹ̀fà àrọ̀ jáde lẹ́ẹ̀kejì Ọọ̀ni tí ló lé ìfẹ́ lẹ́ẹ̀kan sí lápapọ̀ ẹ jẹ́ kí gbogbo aṣọ ike kábíyèsí o. ẹ ṣé o ọ̀yá ẹ ṣé o ẹ jẹ́ ká máa àti parí ètò ọ̀yá ẹ jẹ́ ká máa jáde ẹ ṣé o gbogbo obìnrin ilé díẹ̀ sí òkè gbogbo ilé ẹ̀kọ́ sí o ẹ ṣé o thank you. ayẹyẹ sì tẹ̀síwájú ní ọlọ́la ọ̀túnla títí lọ dé sátidé ẹ ṣé o ẹ jẹ́ ká máa jáde bí bàbá náà ṣe fẹ́ wọlé kábíyèsí Ọ̀nìrìṣà ẹ pẹ́ fún wa kábíyèsí ara pápá làbẹ́tò kìjàkìjà ẹ ṣé thank you. obìnrin ilé bẹ́ẹ̀ sí ẹ ṣé o ẹ jẹ́ ká máa jáde ẹ ṣé o. ẹ ṣé o thank you. Thank you, Dr. God bless you. You may now carry on. Where Oduduwa? Where Ooni? Ah, oh, you're passing me. Kábíyèsí fún olúlo lẹ́ẹ̀kan sí. Kábíyèsí MC àtàwọn DJ wọ́n ní kíkí pé ẹ kú oríire bàbá mi. Ẹ fẹ́ fún wa kábíyèsí Ọ̀nìrìṣà. Akí olórí Adéròkè Adébílẹ̀ Ògúnwùsì. Akí olórí Tèmítọ́pẹ́ Ẹnìtàn Ògúnwùsì. Ẹ kú àdúró tì olórí tó bá. Thank you, Dotke. We are celebrating in Nigeria too. Ayọ̀wá oníbàjẹ́ o. Amuludu is here. No time to check time. In case you don't know, this is Amuludu. Amuludu Ọ̀nìrìṣà is here. It's in Imperial Majesty. Amen. God bless you, Dotke. Thank you. Yes, so our Yagbeji deserves all the honor. Thank you very much. Thank you very much. God bless you.